wá pẹ̀lú. bó o bá mọ̀ jẹ́ sọ fún ọ. sórí èmi Gbádébọ̀ èmi ni wọ́n jọba ìlú yìí ní kété tí bàbá mi bá wàjà. ǹlẹ́ o ẹlẹ́rìn kejì kí ló ń dúró kọ́ bá wàjà fún ṣé ló bá kúkú sígbà fọba. bẹ́ẹ̀ ni mo sọ. lábí pé lẹ́nu ẹ àyànà kọ́ o. ojú mi ríre lónìí inú mi dùn kábíyèsí o kábíyèsí o kábíyèsí o olóyè ọba lọ́la. wọ́n ló gorí àléfà bàbá rẹ̀ ńlẹ̀ kábíyèsí o kábíyèsí o inú mi dùn bí mo ti rí i ayọ̀ mi kún bí n ti fẹ́ rí bẹ́ẹ̀ náà lórí kí n mọ̀ sọ fún ọ àná mi ọba lọ́la mọ ra fàlànù lélẹ̀ wọ́n ló nílé àbí ń jáde ni. ọjọ́ la bàbá rẹ̀ babolóye ń bẹ́ sọ́pẹ́ ti bọ́mọ̀ yìí sọ̀rọ̀ ni. mo bá sọ ó sì ti gbà. ìṣe à ń gúngi ọrùn tí ń gúngi ọrùn. mi bó bẹ nù fún ọ bó o lo bẹ o ṣe ní gúngi ọrùn bó n bá ti ń gúngi ọrùn ìwọ náà mọ dín robó ẹ̀kẹ́ mi bọ́ ọkùnrin ni ọ sí bí bàbá rẹ ti ṣe. a jẹ́ pé ẹlẹ́wà méjì ṣe kíni ọjọ́ra wọn nu. babolóye kò yọ. a jẹ́ pé ilẹ̀ ṣiṣẹ́ tó kù ẹ bá a sọ̀rọ̀. iṣẹ́ rẹ ti parí. kẹ́ẹ̀sì rí pé kàn sí mi láàfin lọ́jọ́ rọ̀. abẹ́jọ kú mọ́ lọ. ìwọ́dà ń bọ̀ lọ́dà. mi lọ àfinu. ọlọ náà nu mo lọ bẹ́ẹ̀. wọn kan ní mo lójú tì n ò ní dò. abolóye ọmọ yín ló fẹ́ múnú bí mi. mọ̀mọ́ pọ̀ gbàgbé ní. jíwìn ilẹ̀kẹ̀.